gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìnbó ń bí. Kamari, mama sọ̀yìnbó. Kamari, má sọ̀yìnbó ń bí. Kamari, mama sọ̀yìnbó. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò àmásọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dé orí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Nǹkan tẹ́ wá nílò láti ṣe ni wípé ó dàbí pé a ti ní àdéhùn pé ẹ ti ní owó oṣù yín ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà, ṣùgbọ́n kẹ́ tó gbowó oṣù ẹ máa ní láti ṣiṣẹ́ owó yẹn tó lè dọ̀wọ́ yín. Iṣẹ́ tẹ́ máa ṣe ń bí ni pé kẹ́ dáhùn ìbéèrè 10. Kẹ́ má sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá. Lówó bá di tiyín oṣù ti pé nìyẹn. Àbí ìbéèrè 10 kẹ́ má sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá, kẹ́ dẹ̀ mú òǹkà Yorùbá yín dáadáa ló bá tán. A gbìyànjú. Ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́ ẹ débẹ̀ tó bá yẹ pé ẹ dé ẹgbẹ̀rún lọ́nà 10 tẹ́ sì ní ìbéèrè sílẹ̀, ẹ wá lè sọ pé mo fẹ́ máa lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 10 àbí kẹ́ ẹ fẹ́ tẹ̀síwájú. Tẹ́ bá ń tẹ̀síwájú owó yín á tún máa lọ sókè padà. Ó yé mi. Ó yé yín. Olófòfó wà ń bí o, ọ̀rẹ́ yín gidi ni, a máa ràn yín lọ́wọ́ lóòrèkóòrè, òun ló tún máa bá yín pa owó rẹ̀. Kí lorúkọ yín? Ẹ ṣeun atọ́kùn. Orúkọ mi ni Olúwagbénga Azeez. Azeez. Láti bo lẹ ti wá? Okay. Táàmì yóò òkè yẹn. Ṣáà ti bẹ̀rẹ̀ nu. Bẹ́ẹ̀ni. Ó yá. Ọmọ bíbí ìlú Ìjẹ̀bú ni mí. Ìjẹ̀bú-Igbó. Ṣé ẹ lọ sójúde ọba? Ẹ sọ fún mi pé ẹ ń bọ̀ láti ojúde ọba. Bẹ́ẹ̀ni, mo lọ sójúde ọba. Ó dáa. Ibo lẹ ń gbé? Ìlú Èkó ni mò ń gbé. Èkó lẹ ń gbé? Níbo lẹ ń gbé lÉkòó? Àdúgbò tó jẹ́ kan lára àwọn àdúgbò tó dára dáadáa lÉkòó ni. Àdúgbò wo ni ò dáa? Gbogbo èèyàn ló ń pọ́n tiẹ̀ lé. Orí afẹ́fẹ́ ni mo wà. Ó dáa. Ẹ ti ní ẹgbẹ̀rún lọ́nà 500 náírà báyìí. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Mo máa ń fẹ́ràn àwọn èèyàn bíi ilé. Jẹ́ kó mú béèrè àkọ́kọ́. Òǹkà kìlò ẹ jẹ́ n wò. 427. Kí ni? Kí n sọ òǹkà yẹn ní èdè Yorùbá. Òǹkà 37 Irinwó. Bẹ́ẹ̀ ni òǹkà 37 ó dáa. Yóò yá. Ẹ gbà. Mo ti gbà. Apá kìíní ibẹ̀ nìyẹn. Kí ni? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ni ẹ̀gbà ẹlẹ́gbà. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ̀gbà ẹlẹ́gbà. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ̀gbà ẹlẹ́gbà. Ó túmọ̀ sí wípé ohun tí ẹlòmíràn lè faramọ́ ó ṣeé ṣe kí ẹlòmíràn má faramọ́. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ̀gbà ẹlẹ́gbà. Bí one man's food is another man's poison. Bẹ́ẹ̀ni. One man's food is another man's poison. Mo rí yẹn. Mo rí yẹn. Mọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ̀gbà ẹlẹ́gbà. One man's food is another man's poison. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ̀gbà ẹlẹ́gbà. Ibo lẹ ti ń ṣiṣẹ́? Ìlú Èkó náà ni mo ti ń ṣiṣẹ́. Lẹ ti ń ṣiṣẹ́. Yóò dáa.
ó dà mo ń wò pé ẹ fẹ́ sọ̀rọ̀ ó yá. ìbéèrè kelo ní dé tẹ mí tó yẹn ẹ jẹ́ o 380 kí ni. ìbéèrè kò dán kankan. ọ̀ọ́dúnrún ọ̀rìnlélọ́ọ̀ọ́dúnrún. ìbéèrè ó yá. parí òwe yìí. ẹjọ́ afẹ́nilóbìnrin là ń wí. ẹjọ́ afẹ́nilóbìnrin là ń wí. ẹjọ́ afẹ́nilóbìnrin là ń wí. ẹ tún lè sọ pé ẹjọ́ afẹ́nilóbìnrin là ń jà. èèyàn lè jàjà èèyàn tó fẹ́yàn lóbìnrin. tí wọ́n bá gba ìyàwó yín sìn ẹ máa fárígá ẹ máa jà. ẹ parí ẹ̀. ẹjọ́ afẹ́nilóbìnrin là ń wí. dúró jọjọ. olófòfò ẹni sùúrù. ẹjọ́ afẹ́nilóbìnrin là ń wí. ó ta kókó. ó ta kókó. àmì yọ 1,500 náírà ló lọ yẹn o. a kì í wíjọ́ afẹ́nilọ́mọ. bẹ́ẹ̀ ni. wọ́n lè fẹ́ yín lóbìnrin. ẹ máa jà. kí n fẹ́ràn ọmọ yín ṣé ẹ máa bínú ni. àbí ẹja tí ọmọ yín sì ti bá rí tí mo fẹ́ràn ọmọ yín o ẹ lè bínú. ṣùgbọ́n ní bá ní mo fẹ́ràn ìyàwó yín o. a máa dá gbogbo ẹ̀rù ní. a máa dàrú. ẹjọ́ afẹ́nilóbìnrin là ń wí. a kì í wí tọmọ. 308 kí ni ní Yorùbá? owó yín kù. 308. èló lówó yín kù? Ẹ̀wàdínníọ̀tàlénígba. ẹgbẹ̀rún lọ́nà. 250,000 dàbí. bẹ́ẹ̀ni. ẹ tún lè sọ pé ẹgbẹ̀rún lọ́nà 250. ẹgbẹ̀rún lọ́nà 250. ó yá kí ló sọ ní 308 yẹn? kí ni 308? sọ ọ̀rọ̀ yìí ní èdè Yorùbá. Good pedigree cannot be. sọ ọ̀rọ̀ yìí ní. olóòtú ẹ bá ní sùúrù. olóòtú ní sùúrù. ẹ bá fún mi lórí ọ̀fẹ́ yìí ní ṣerú àṣìṣe báyìí wọ́n. dúró. mo ṣàánú mo dáa ni mo ṣe dá dúró. ẹ dúró. Good pedigree cannot. olóòtú bẹ́ẹ̀ bá yọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Good pedigree cannot be. ẹ fi kí la máa ṣe. ẹ bá fi fà mí létí. dípò mẹ́rin ayọ̀ méjì. olóòtú ló fòfó. dípò mẹ́rin ayọ̀ méjì. sọ̀rọ̀ yìí ní èdè Yorùbá. Good pedigree cannot be bought with money. ẹ mọ̀ kí ni. orúkọ rere ò ṣe fowó rà. bíbí ire ò ṣe fowó rà. bíbí ire ò ṣe fowó rà. bíbí ire ò ṣe fowó rà. Ọlọ́run ó yẹ kí jẹ́ kẹ́ sọ́tọ̀. kò dáa o.
Ó yá. Ó yá. 256. Kí ni 256 ní Yorùbá? Ọ̀tàlénígba dín mẹ́rin. Ó yá. Dárúkọ oríṣiríṣi ìlà kíkọ mẹ́ta ní ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́, gọ̀m̀bọ̀. Ìkejì, pélé. Ìkẹta, gọ̀bì. Bẹ́ẹ̀ni. Àbàjá. Òwú. Ẹgbà. Ó dáa. Owó sì kì í síbẹ̀ 1,50 náírà. Owó kankan ò kí. Kí ló dé? Owó kankan ò kí. Kò yẹ kó lè ju olóòtú. Wọn pè é ṣe lẹ́fẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Kí ni nǹkan tí ẹ fẹ́ràn láti máa ṣe? Mo fẹ́ràn láti máa rìnrìn àjò. Ìyẹn lẹ fi rìnrìn àjò láti Ìjẹ̀bú wá síbí lónìí. Bẹ́ẹ̀ni. Mo fẹ́ràn láti máa. Mo fẹ́ràn oúnjẹ. Oúnjẹ wo lẹ fẹ́ràn jù? Àwọn tó fẹ́ràn oúnjẹ náà ti ń káwọ́ sókè níbí. Oúnjẹ tó bá ti jẹ́ oúnjẹ òkèlè tó jẹ́ oúnjẹ ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ràn gan. Bẹ́ẹ̀ni. Ní èwo àti èwo lẹ fẹ́ràn jù? Oúnjẹ ìlú mi. Èwo nìyẹn? Ẹ̀gúsí ìpàdé mi nígunpá pẹ̀lú ẹ̀bà. Yóò wọ́n ṣàn báyìí. Ó máa ṣàn. Pẹ̀lẹ́jà kíká. Ẹ máa la láti ilẹ̀. Ọjọ́ ọ̀lẹ́jẹ̀ yẹn gbẹ̀yìn. Mo jẹ ní àná. Mo rí mọ́ mi lánàá. Ẹ rí mọ́ ṣé tó máa tún gbé wálé ní báyẹn tún jẹ? Màá tún kì í mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni. Olóòtú ẹ̀yin lè rí mi wú mi tẹ́lẹ̀. Ó dáa, ìbéèrè kele ẹ jẹ́ kí wò. 343 ó rọ̀. Ó yá. Kí ni 343 ní Yorùbá? 300 ní ọ̀ọ́dúnrún. Ọ̀ọ́dúnrún òjìlélọ́ọ̀ọ́dúnrún lé mẹ́ta. Òjìlélọ́ọ̀ọ́dúnrún lé mẹ́ta. Ó yá, kí ló sọ? Kí ni Yorùbá ń pè ní èèpìnì? Tí gbọ́ èèpìnì. Mo ti gbọ́ èèpìnì. Kí ni èèpìnì? Owó ayé àtijọ́ ni èèpìnì. Tọ́rọ́. Owó ayé àtijọ́ ni mo mọ̀. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tí bá sọ pé kí ni Yorùbá ń pè ní náírà 5, ẹ sọ pé kí ni kọ́bọ̀? Ẹ̀yà owó tí a ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní kọ́bọ̀. Àná kọ́bọ̀, àná náírà. Àná Náírà àti kọ́bọ̀. Náírà and kọ́bọ̀ àbí? Èmi kọ́ ni mo sọ èyí tẹ́ ẹ fi sí láàrin. Èwo ni kí ni mo fi sí láàrin? Ìmọ̀. Ẹ jọ̀ọ́ rán mi létí. Ìmọ̀ o. Ó dáa, owó ayé àtijọ́ ni ìlàjì kọ́bọ̀ kan ní èèpìnì. Ìlàjì kọ́bọ̀ kan ní èèpìnì. Mo máa fún yín. Ẹ ṣé olóòtú. Ìlàjì kọ́bọ̀ kan ní èèpìnì. Ó yá. Ṣé rí, ó kù 5. Péré. Mo gbìyànjú. 251. Ó rọ̀. Ó yá, kí ni 251? Tẹ́ ẹ bá mọ̀ máa yọ lówó yín.
Nọ́mbà. Bá mi yọ nọ́mbà yẹn. Igba lé ní àádọ́ta. Ọ̀tàlénígbálékan. Ọ̀tàlénígbádínmẹ́sàn. Ọ̀tàlénígba ni 260. Ọ̀tàlénígbádínmẹ́sàn. Okay. Ní bá mi yọ òkè yẹ. Tí wọ́n bá sọ fún mi pé mo máa ṣe àṣìṣe orú nǹkan tí mo sọ lórí ètò yìí, máa jiyàn. Ẹ fògùn ẹ̀gbá rí. Ó yá. Kí ni Yorùbá ń pè ní irú? Rédò. Irù. Irù. Irù àbí irù, kì í ṣe irù bíi tèlò, irù àbí irù. Rédò. Irù. Irù. Ṣé kìí ṣe òṣùká? Irù. Ṣé ẹ lè sinmi gbẹ́rẹ́ papọ̀ lórí ẹ̀? Irù jẹ́ ẹranko, kì í ṣe ẹranko, ṣùgbọ́n a fi sí ìhà àwọn ẹranko. Irù. Ṣé kìí ṣe kòkòrò? Ìhà kòkòrò ló wà. Kòkòrò ni. Kòkòrò báwo ló ṣe rí? Mo mọ̀ wípé kòkòrò. Mi ò fẹ́ kòkòrò ní kì í ṣe ẹranko, kòkòrò. Mo mọ̀ pé kòkòrò ni. Bọ àpèjúwe ẹ̀ yìí. Àmì yọ bọ́ tiẹ̀. Àpèjúwe ẹ̀ ló fẹ́. Kòkòrò ni. Olófòfò. A fẹ́ yọ ṣùgbọ́n ní sùúrù náà. Kòkòrò ni. Ó tóbi ju eṣinṣin. Ó tóbi ju eṣinṣin. Ṣé ẹ ti rántí ẹ̀? Irù. Ó tóbi ju eṣinṣin. Ó máa ń fa ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ ló máa ń bá mi yọ. Ó ṣe. Owó sì kì í síbẹ̀. 20,000 ló wà. Tó yá, ẹ̀dá ó kù 4. Olófòfò, ọ̀rẹ́ ará ìlú. Bẹ́ẹ̀ni. $4.26. Òǹkà. 4. Máa yọ 4 yẹn. Olóòtú. Irinwó lé ní nọ́mbà. Àmì yọ nọ́mbà yẹn. Ẹ tẹ̀síwájú. Hello. Ó yá. 34 dé ní irinwó. Kí ni 420? Okòó-lé-ní-irinwó. Ọ̀kànléní-irinwó-lé-mẹ́fà. Ẹ jẹ́ wo. 426. Ó jẹ́ okòó-lé-ní-irinwó-lé-mẹ́fà. Mo gbà. Dárúkọ eré ìdárayá 5 tí à ń ṣe ní ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́.
eré ìdárayá ìrèmọ̀jé. ìrèmọ̀jé òyà. Eré ọdẹ ni ìrèmọ̀jé. Ewì. A fi ń ṣeré ìdárayá. A fi ń ṣeré ìdárayá. Ní ilẹ̀ Yorùbá ìjálá. Ẹ̀gbin sára ẹ̀ eré orin ọdẹ yẹn ìjálá ni wọ́n máa ń sùn ìjálá òun ni wọ́n fi ń ni àwọn ọdẹ fi ń dárayá eré ìdárayá fáwọn ọdẹ nìyẹn ẹ má gbé ewì kíní gbogbo yẹn wọlé ìjálá wọ́n bá sùn ìjálá àti ewúlẹ̀ kọ́kọ́. ìrèmọ̀jé. Ó yá okùn mẹ́ta. Okùn mẹ́ta. Eré ìdárayá a máa ń ṣe. Eré wo la ń ṣe láti máa dára wa yá la fi ń ṣe bóyá eré òṣùpá tí tó bá di ìrọ̀lẹ́. Àlọ́. Eré ìdárayá fi à ń fà lọ ṣe ìdárayá fi ń dárayá ó di mẹ́ta okùn méjì. Okùn méjì. Dúró. A máa ń ṣe Yorùbá ló ní ẹwà èdè tá à ń pè ní orin a máa ń forin dára wa lára yá. Òun ni ìjálá. Ẹja kó sábẹ́ ìjálá. Ká kó sábẹ́ ìjálá. Eré orí ìtàgé. Iṣẹ́ nìyẹn. Ẹja mú yẹn síṣẹ́. Ká fi síṣẹ́. Àwọn eré tá a fi máa ń dára wa lára yá. Ó lè jọmọ́ ayò. Ayò. Ọmọ ayò náà. Eré là ń fọmọ ayò ṣe. Eré là ń fọmọ ayò ṣe. Ó di mẹ́rin. Ó di mẹ́rin. Ó kù ẹyọ kan. Àwọn ọmọdé a máa ṣeré bójúbójú. Bójúbójú o olóró ń bọ̀ ẹ para mọ́ ṣé kí n ṣí. Ó dáa a máa fún yín. Ẹ ṣe wà dọ́kítì. Ó dáa ó kù mẹ́ta. Jẹ́kọ̀ mú. Bọ̀ tí yẹn ò jáde ṣùgbọ́n mo rí. Ó yá. Ṣùgbọ́n mo lérò pé ẹ sọ lẹ́ẹ̀kan wípé mo lóore ọ̀fẹ́ láti máa lọ. Àbí bẹ́ẹ̀. Tẹ́ bá ti dé 10,000 ni. Kò jáde ṣùgbọ́n mo rí 257 ìyẹn rọ̀. Ó yá kí ni 257 ní Yorùbá. Bámi yóò tún yẹ. Bámi yóò tún. Ó yá. Ìgbálé ní ọ̀tàlénígbadínmẹ́ta. Bẹ́ẹ̀ ni ọ̀tàlénígbadínmẹ́ta. Kí ló sọ? Àwọn wo ni Yorùbá ń pè ní ọbàkan? Olóòtú. Ó rọ̀ bí ẹ̀kọ́ àbí? Bí ẹ̀kọ́ bí àkàrà. Àwọn tí ó jẹ́ wípé bàbá ló pa wọ́n pọ̀ tí ìbí ìyá ò sí ń bẹ̀. Kò sí ń bẹ̀. Àwọn ni ọmọ bàbá kan ló di ọbàkan. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ẹgbàá yẹn owó sì kù síbẹ̀ 20,000. 15,000. Olófòfó ti yọ. Ó ti yọ gbogbo ẹ̀. Kí ló wá yọ fún? 223 kí ni? Kí ni 223? Ó yá. Ọ̀kànlé. Kò sí ọ̀kan ní 223. Okòólénígbálémẹ́ta. Kí ni Yorùbá? Kí ni Yorùbá? Pure.
ohun tí ò lábàwọ́n. aláìlábàwọ́n wá ṣeré aláìlábàwọ́n aláìlábàwọ́n pure ó yá èyí tó gbẹ̀yìn 418 kí ni. Èjìdínlógún-lé-ní-irinwó. jẹ́ ká àfòyí ó yá. Wọ́n ní kẹ́ ẹ pa òwe kan tó bá ẹfọ̀n African buffalo lọ. Ó lówe kan tó gbajúgbajà. Olóòtú tí mi ò bá gbà ṣe ló yẹ kí wọ́n bá mi. Lẹ́yìn àti gbogbo sóòtẹ́ ìsọ̀ látàárọ̀ lẹ́yìn kò yẹ kó bá yé wípé yẹn. Ó yá kí ni òwe tó bá ẹfọ̀n lọ. Èmi gangan ni òwe yẹn bá wí lórí wípé mo bẹ́fọ̀n lábàtà. Ẹyọ bẹ́tì. Mo yọ̀ bẹ́tì. Ṣé omi ló mú kú ni? Ẹ rí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Ẹ rí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Mo wá. Ẹ fẹ́ gbé. Mo fẹ́ bù mọ́ra. Ẹ fẹ́ bù mọ́ra. Ṣé ó ṣàṣedédé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni òwe yẹn sọ pé o bẹ́fọ̀n lábàtà ó yọ bẹ́ẹ̀tì. Ṣé omi ló mú kú ni? Nǹkan kan. Báwo lòwe yẹn ṣe yé yín sí? Ó yé mi dáadáa olóòtú. Ẹ má jẹ́ kí ẹ má jẹ́ ká tún ṣàṣìṣe tí ó yọ nínú. Fún ẹ̀kọ́. Fún ẹ̀kọ́ ó túmọ̀ sí wípé o ṣáági lọ́gbẹ́ o ta ògùrọ̀ lọ́fà òde di ọ̀pẹ wà gbẹnu sókè ó ń ro sí lẹ́nu. Ohun tó túmọ̀ sínú. Ẹ tún fòwe tú òwe. Mo fòwe tú òwe. Ó kì í sílẹ̀. Ó kì í sí bí ẹsẹ̀ ràgó. Tí àwa tá àwa mọ nǹkan kan sìn ẹ jẹ́ kó yé wa dáadáa. O ṣáági lọ́gbẹ́ o tàgùrọ̀ lọ́fà o dé ti ọ̀pẹ. Òun ni mo ti ṣe àlàyé ẹ̀ fún yín. Ó dáa o bẹ́fọ̀n lábàtà o yọ bẹ́ẹ̀tì ṣé omi ló mú kú ni. Ó dáa a ní àwọn ẹ̀bùn fún yín ẹni èló lẹ jẹ yìí. Náírà mẹ́ẹ̀ẹ́dógún 15 naira. Ẹgbẹ̀rún mẹ́ẹ̀ẹ́dógún náírà. Eléyìí a fún yín kẹ́ fi máa mú mi. Ẹ ṣeun. Eléyìí náà fún omi náà ni. Àdúpẹ́. Aṣọ yìí náà tiyín náà ni. Àdúpẹ́. A máa kó síbí fún yín. Àdúpẹ́ àkọ́kùn. Ó dáa ẹ ṣé gan ni tẹ́ wá. Àdúpẹ́ o. Àdúpẹ́ o. Ẹ ṣé gan ni adúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tún jẹ́ ká lè ṣe ètò yìí lénìí. Tí ẹ bá fẹ́ kópa lórí ètò yìí àbí tí ẹ fẹ́ ṣèrànwọ́ fún wa tí ẹ bẹ́ bá wa dòwò pọ̀ ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó ń hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí. Ẹ ṣé gan ni o adúpẹ́ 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 kó tó dìgbà míì ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari má sẹ́yìn bóńbí. Kamari mama sẹ́yìn bó. Kamari má sẹ́yìn bóńbí. Kamari mama sẹ́yìn bó. Má sọ̀yìn bó, má ṣe sọ̀yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Má sọ̀yìn bó.